Ọọni Risa àrólé Oòduà Ọọni Àdìmúlà ọmọ ayíkìtì ogun ọmọ apìtì ogun ọmọ etírin ogun ọmọ ajíkìtì ogun ọjọ́ kìíní ogun ọjọ́ kejì ogun ọjọ́ gbogbo ogun ọmọ arógun másà ọmọ ajínájà ogun dágúndúró ọkọ Fọláṣadé àkàndé tèmi akíwọ ìfúnṣà ọ̀jájọ́ ọba àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀ ẹkùn ọmọ Gẹ̀ẹ́sì olórí aládé gbogbo ọba tó gba ìdọ̀bálẹ̀ àwọn ọba ọmọ ọ̀pá tó nílé tó lóko tó nílé Ifẹ̀ Ọọni Òrìṣà Ọọni Risa òtítí àrìndínlẹ́mì adigunmàlàjà àwọ̀ funfun onínú funfun aláṣọ funfun